iná bá dé lókun ọjà lálẹ́ délé rò àwọn kan ṣèbáyé bàbá mi ní kó lọ yẹ. ọba adégan lóye kánákáná ti wá ná mẹ́ga ìjà ń bọ̀. ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ ọgbọ́n rẹ̀ ló tẹ̀sí obìnrin jọba bí kan bá dúró ilé ọ̀la ọ̀ fara gbọgbẹ́ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. irọ́ ló pa á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ṣàkíyèsí kinní kan. Kíni o? Látọjọ́ tí Yorùbá tí mọ̀ ń pòwe pé ìran àṣòwò kan ní dèrè. Èmi ò gbàgbọ́ o, àfòní. Ká wá pé ẹnu àgbárùn lọ́dọ̀ tiẹ̀. Dákun, ìwọ ti rọrọ àgbà kan tí ọlọ láì níṣẹ́. Wà tún pa àtà, ọ padà sẹ́yìn nù. Mọ ẹ̀gbọ́n mi ká mọ́ parọ́. Ata lónìí o. Inú ìyá mi ó ti ẹ̀dùn yàtọ̀ lónìí. Inú ìyàwó ọdún ó sì ń tá apá jẹ tí ìyàwó ò ní pèsè rẹ̀. Bẹ́ẹ̀ni, tó rà apá àjọjú ìyàwó ó pèsè rẹ̀. Bẹ́ẹ̀ni. Torí inú ìyàwó ọdún ẹyẹ tí ẹ wò ẹyẹ bò làwọn èèyàn ò ṣe ní rajà wa àná wa àná yìn bọ́n ti ń fojú kan báyìí nínú wọn dùn làwọn náà ń mú lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ni, àmọ́ ẹ̀gbọ́n mi ká mọ́ pàrọ̀ àtagán o. Àtàgán ni lónìí. Àdúpẹ́ ẹ̀yin àbúrò mi o ẹ wá gbọ́ náà o àmọ́ ń pé gbọ́n ni o ẹnìkan ìpé gan o ọjà ọ̀la inú ọjà méjèèjì èwo ni akọ́ná. ọjà ọ̀run ni o ọjà ọ̀run lẹ́lọ ẹ̀ ní kúrò tẹ́lẹ̀ ọ̀run lẹ́bẹ̀ wọ́n ń ta lọ́sà yín. ọjà ọ̀run ilé lọ àbí inú olúwa mi ó dùn àmì ó dùn báyìí ẹ ní bá pa ẹ ẹgbẹ́jọ́kẹ́ ojú yín ní ṣe pẹ̀gbọ́n yín. Inú olúwa mi ó dùn. Gidi jẹ́. Inú olúwa mi ó dùn. Ẹ̀rín kúure. Ọ̀yá ẹgbẹ́. Ẹ wá lórí ibú
wo bí ó kówó sí. ẹni kú yóò fún lẹ́sìn. ọjọ́ mẹ́ta. ọjọ́ mẹ́ta. ó kù ọjọ́ mẹ́ta tí èmi Àdìó ọmọ àríkàkóyèsí ọmọ àrílẹ̀sírí ọmọ àdèsí ó pọ̀ lẹ́wà ó ń ya sílé ó ń ya sóko ẹni àdèsí bá sùn tí ò lóyún ọmọ ló tán lára olúwa rẹ̀ èmi lọ́mọ Òkìkíbọlá èyí ó wù á wí tolúwa láṣẹ lóòjọ́ ìwọ láṣẹ rẹ̀ tó dàbí wípé wọn ò mọ̀ jí yọ gbogbo ìgbà tó bá ti dé. rárá o kò dàbí wípé ó mọ jírí mi ní gbogbo ìgbà ọjọ́ ayé rẹ̀ nígbà òwúrọ̀ ọ̀sán alẹ́ ló mọ̀ fi rí mi lọ́ọ̀dẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí tí mo ti yà sọ́kàn mi. Ọláṣẹ mo wá ń ṣe ìlérí fún ọ wípé nígbà ọ̀rùn nígbà ẹ̀rùn nígbà òjò mo ò ní fìgbà kankan fi ọ sílẹ̀. kí ló wá tó kù táwa ṣe lórí ìgbéyàwó ọ̀rá ẹ̀ tí ó fi dùn tí ó láàrin. ikú ni àrùn ni ọ̀fọ̀ ohun ìgbàyí kẹ̀kẹ́ kirikiri ọmọ dada tìlú rẹ bàbá ẹni ẹja bí ọ̀rọ̀. tí pàpà tí pàyà tí túbọ̀ bẹ̀rẹ̀ sí. ẹni ẹja bí ọ̀rọ̀. ìlú tí pàpà tí pàyà tí túbọ̀ bẹ̀rẹ̀ sí. Adio. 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 Ọmọ mi. Adio nù. Adio. Adio. Orí mi o. Ẹgbà mi. Ẹ jẹ́ mọ́ bá lọ. Orí mi o. Ìkúlẹ̀ àbí ọmọ. Ẹni mọ́tò kú. Ọmọ tí mo wá gbádùn mẹ́ẹ̀ẹ́dógún. Tí mo lójú rẹ̀ gbádùn mẹ́rin. Ẹlẹ́dùn àkílẹ̀ sẹ́mi. Ọba ń jì. Ọba ń jẹ́ ní omi. Ọba ń jẹ́ ní omi. Ẹgbẹ́ ya. Ẹ̀jẹ̀ ń tẹ̀lé. Ẹ mú ìyàwó mi. Kábíyèsí o èèmọ̀ lukú pẹ́bẹ́pẹ́bẹ́ bí ìgbà wa ṣe àìfinipẹ́ni àìfẹ̀yànpẹ̀yàn tí mú aró okòrò ọdún oyè wọ̀lú tí pé odó tí mo fi gún ẹ̀jẹ̀ rẹ̀ lóko bàbá tẹ́sí mọ̀ pàwọn bàbá yín ní gbẹngbẹlẹ́kù kànàkànà dáńbí òwú àfijú oníbàtà tí wọ́n ṣòkòtò kẹ̀gbẹ́ fẹ́nu ẹ̀ sọ́lẹ̀ kò obìnrin lásán kó máa wọ̀lú wá kó máa pa wá lọ́mọ jẹ kò tiẹ̀ wá mọ́mọdé kó máa gbàlagbà kó mọ́ ọkùnrin kò mọ́ obìnrin bàbá ẹ wá nǹkan ṣe sí o. àṣìpa ìwọ ló tún sọ báyìí ọmọ pé lọmọbìnrin wọn mọ láyà àyà sì kó kábíyèsí ìgbà ọba wá ṣe lérí rẹ̀ tí òfin ní jẹ́ pé yàtọ̀ gbòòlùwà ìrú ẹni kẹ́ ẹ bá bójútó kábíyèsí tọ́lọ́rọ̀ rẹ̀ ti sún nínú ìlú yìí. ẹ̀yin olóyè wọ́n ní àìlọ́baka lójó gbé èèyàn bá lọ́ba tó bá lójó Ṣàngó ní parú èèyàn bẹ́ẹ̀. òdodo. ẹ ti èrú o bá a bá tiẹ̀ tí ì dáyé agbọ́tàn tí í ṣe bàbá àrọ́bá lẹ́nu ran bàbá wa níjọ́ tí fi igbá mú kan lẹ̀ ya àgbọ̀kọ́ fọ́ lọ́wọ́ èèyàn rí ẹ̀dùn ẹ̀wọ́ ọmọ tá à ń wí yìí ọ̀rọ̀ rẹ ti fẹ́ àpérò báyìí
èmi mọ̀ pé bí náà bá láwo gòlé gòkè odò bí ọba sí o lé lé títa ò ní jà àmọ́ ní báyìí wọ́n ní pọ̀n láàṣẹ fún bí ọba soje kó soje tí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀ lásìkò àwòrán alẹ́ ìsìnkọ́dọ̀ ní báyìí ó gbéra báyìí àṣẹ ni wọ́n pa ẹ lọ lé balógun ẹ pe olúọdẹ ẹ sọ fún ọmọ tí ń làlú wá tí ń pa àwọn èèyàn wa yìí tó sọra rẹ̀ di ìdágìrì tí ń jábọ́ lẹ́yìn ẹkùn mo fẹ́ kí wọ́n mú wá bá mi láàfin báyìí lóye tó bá wá kọ̀ tó lóun ọ̀wá lóye kí wọ́n gbókù ẹ̀ wá bá mi báyìí kí wọ́n han orí ẹ̀ náà gbá mo fẹ́ rí i bẹ́ẹ̀ ni ẹ wá sọ fún wọn gbogbo olú àmọ́nà tó yí apò pátápátá kálukọ́ fọ́ mọ́ ọ̀dọ̀ rẹ̀ kí wọ́n fi àwọn ẹ̀ṣọ́ sẹ́nu olóró tó wọlé yìí ẹja mọ iye ju ara wa bẹ́ẹ̀ ni bí náà bá láwo kò ní gòkè odò. kábíyèsí ẹ pẹ̀ fún ọ sáárì àwọn àjọ tẹsẹ̀ bọ́ báyìí ẹ wà á mọ̀ pé lẹ́nu ìyálòde inú ìlú náà gbogbo obì yòówù tí wọ́n bá kẹsẹ̀ bọ̀ tí wọ́n fi rí ọmọbìnrin náà àwà lẹ́nu rẹ̀ báyìí ọ ipò bí tó mọ̀ ń bá rìn ẹjọ́ tẹ̀yìn. ẹ ṣeun ẹ ṣeun. bóòlù ẹ̀mọ̀kọ́ àtàrọ̀ àtàrọ̀ nù bóòlù àwọn ọmọdé yòókù kan. pamọ́nú gbó káàkiri. ẹ̀mí náà ti wo gbogbo ìloro tó wọnú ìlú gbogbo àwọn ọmọdé pátápátá lákọ̀ọ́nà sí bẹ́ẹ̀ ti gbin ni wọ́n. olúọdẹ ní wí fún ọ pé bí èsì bá kọjá yàyìn kọ wọn sọ gbọ́. èyí ó ti dájú omi nìkan ò ní mì. a ò gbọdọ̀ fìyàn yín lẹ́ o. Ayé látàárọ̀ àti wàá gbé wa fi agúnlá gidi. Dá wa lóhùn. Sọ́kọ̀ ọ̀gbọ́n ni wọ́n ti á lè tó bá. Ọlábímpé a fẹ́ rí ọ. ẹlẹ́fẹ́ rí mi o kí wàá lè fẹ́ rí mi. Dákun kí la fẹ́ rí fún. Ìgbà fẹ́ sọ. Mo ti rántí wo Ọlábímpé gbogbo èèyàn náà gbé ènìyàn ti ń lọkọ. Bẹ́ẹ̀ni. Kódà àárọ̀ ọ̀run tí wọ́n jára inú ìlú ìtàn ti lọ tí wọ́n ti rí wàlẹ̀ àṣà àwọn náà tó lọ́kọ wọn tó ń fẹ́ yàwó. Lóòótọ́ ni. Wá wò ó tọmọdé bá tó lọ́kọ ìmọ̀ lọ́kọ ni. bọ́mọdé bá sì tó ládàá ń ládàá ni lọ́ adíá fún àwa náà mẹ́tẹ̀ẹ̀ta yìí àfẹ́ láyà. Àfẹ́ láyà lọ́dẹ. ìyìn tá a fi wá bá ọnu á láyà bí. Ó yẹ ká ní. táwa ló fẹ́ fẹ́ yàwó náà mẹ́ẹ̀ẹ́ta yẹn. ìwọ ń wèrè èmi ò fẹ́ bẹ́ẹ̀ mi ò fẹ́ bẹ́ẹ̀ kí ló dé dání kan jẹun òun náwó ìwọ náwó wo àwa mẹ́tẹ̀ẹ̀ta ní ìdarí. Ó dà àgbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yẹ náà yẹ ṣe tí o bá ti fẹ́ lọ́sàn-án èmi ò ṣe láàárọ̀ ìwọ fẹ́ lọ́sàn-án ìlú. ẹ̀yin mẹ́ẹ̀ẹ́ta ìwá sí pẹ́ẹ́dà lọ́mọkùnrin kódà ìyá tó bí yóò fa bẹ́ẹ̀ jóná. Ọkọ oríire jàre. mo kú o Ọmọ ló dà tó báyìí. Ọ̀yẹ́lé. mo kú o. tí bá ṣe pé làkàyè yín lójú tí bá yẹ gbẹ́ ní ọpọlọ pẹ̀lú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ ń lù wáyé wọ́n ṣe lásàbí ń pa kúkú ní ń pa gíga bí ṣe ń pọmọdé ní ń pa gbà tí ọ̀rọ̀ ń fi ọ àfi ọ ló wá kàn lọ́rọ̀ yìí. Ọmọ dára ó ti dẹrù bà mí ọ̀rọ̀ bẹ́ńtẹ́ ọ̀rọ̀ àṣàbí lọ́wọ́. Ó yí bí pé ọmọ ọṣẹ mi wọ́n bọ́rọ̀ kan gidi ni sọ́rí àwa fi ẹ̀yà aráàlú lẹ́ẹ̀lẹ̀ àtàwọn àṣàbí ni kó fìyà jẹ dáadáa tọ́rẹ́ ẹ̀ka kó sọ́rí bá sàbí ṣe wà tó o bá mú inú bèbè jù tó o mú inú bèbè jù ilé kan sàbí ó wọlé yìí sì kì í. wo bí o àṣàbí wo
àwa ò ní gbéraga ni tá a bá ní gbéraga á ti mọ jẹ́ ẹmọ orú èèyàn tá a jẹ́ ṣùgbọ́n torí pẹ́yìn náà wàá fojú di á bọ́ọ̀rẹ́ mi ṣe sọ ló já fìyà jẹ sórí tó bá jẹ́ Peter Àṣàbí ni nǹkan bíntín ni á kàn rán mu báyìí. Ṣìkún. á sì fà lé lù lọ. àti pé ní ìlú òbẹ̀ wá lọ́wọ́ ẹ̀ ni kí ni wọ́n bẹ̀ wá lọ́wọ́ ẹ̀ á ti mú Àṣàbí síkún àṣà á sì fi sí mú. lọ́ba tán á sì fà lé lù lọ. ẹyin síkún ni. tẹ bá ilé mú Àṣàbí ọjọ́ méjì òní tó pé tẹ̀sí mú tẹ̀ fàdé kábíyèsí ìlú lọ́wọ́ ń fẹ̀yìn. ajábọ̀ ọjọ́ ni. ó ti gbé ó ti kẹsẹ̀ ó ti gbé ó ti kẹsẹ̀ ká tó túra rí. sórí ìyàwó náà nù. ẹ̀dá kò dárin gidi jáde. ìyàmọ̀dàbà kọ́ ni wípé aṣòótọ́ náà lẹ́kùn oge ó ní gbére aṣòótọ́ náà lẹ́kùn oge lọ́jọ́ ìgbéyàwó. aṣòótọ́ náà lẹ́kùn oge ó ní gbére. Asa! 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 Ẹ ti jẹ́ a. Èmi ló tẹ̀ ń jà. Ṣé bọ́ ọ̀rẹ́ mi yín? Kí ló dé? Kí ni? Asa! Èmi lé. Kí ni jẹ? Èmi ló kàn bẹ̀. Jẹ́ para wọn. Kí lẹ̀ ń dúró ṣe láyé gan? Ẹ jọ. Orí ẹ burú ká dáa fún ọ. Èmi lóde sí ọjà kí ni sẹ́ẹ̀tì ẹ̀ gan láyé wo gbẹ̀mí lẹ́nu wọn. ẹ dákun ẹ jọ. Ìpadà. sáré yẹn ìgbìyànjú abá ti gbàṣẹ o. sáré yẹn. Orí àti jẹ́ bíi nẹ́ẹ̀nì. ẹ káre ojú òye tí. Àṣẹ o. kàyé ọ̀bàlẹ̀. Àṣẹ. àtọ́lá yóò dùn tí. Àṣẹ. ìgbẹ́kẹ̀lé fọwọ́ ti lé. ìgbà láàmú ní fọwọ́ tẹ̀gbà òbí. Àṣẹ. agbọ́n. àgọ̀. Mágọ̀jù. àgọ̀jù. Bàbá lẹ́ndú. lẹ́ndú ní ọ̀dà. ọ̀ká èèyàn ọmọ kan. ẹ wo mo ti bá yín parí iṣẹ́ yín sì ti gbèrè èmi rèé èmi gbèrè lọ́la ọmọ ní kurubúsù wọ ìlú ìdáwé ọmọ ẹ̀kọ́ tí fi tìrìtìrù èmi ọmọ ajíborí àparò gúnṣẹ́ ọmọ abiyẹ̀gì àparò sóògùn alárúgbó ẹ̀parúgbó yín mọ̀ ògùrọ̀ bàbá mi ò sọ̀rọ̀ bó bá dọ̀la. àṣẹ o mo ayé ní jẹ mo ayé ní wọ́n ṣàtúnyẹ̀ ibi tẹ́ bá ti ṣiṣẹ́ báyìí ẹ má fẹsẹ̀ rí lọ ni wọ́n ti pa ẹ́ ẹ̀gbọ́n ní jẹ́fẹ́ torí ikú ń bẹ ní ikú ń bẹ lé mi àrùn bẹ lé mi iná ni mi ọmọ rárá òṣùpá ni mi ọmọ àwòrán kàrókàró. Ẹ dákun. Ìkòyí ẹ̀sọ́ lórí kí bàbá tí ó bí mi lọ́mọ. Àṣẹ. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọn yẹbídolú ọmọ akúfẹ́ yẹbújẹ bàbá mi lọ́mọ akúfẹ́ kó tẹ́lẹ̀ ẹ̀. Ẹ wo àṣàbí òru mo ti máa gbọ́ ọ̀dọ̀. Sẹ́rí iṣẹ́ tó wà lọ́wọ́ mi mo ti parí ẹ nítorí yẹ ká fi sí àti fi sí nítorí yẹ ká fi kún àti ti fi kún. Ṣé wá rí àwọn gbólóhùn yìí nígbà bá pè é bẹ́ẹ̀ bá tí ma ti pè kẹ́ ẹ mọ̀ pé tẹ̀lé mi. Ẹ mú lọ ẹ lọ rí báṣàbí òru ọ̀hún ẹ dì í mọ́ lẹ́yìn tàbáyà. Àyà. Àyà rẹ̀ náà tó dáa. Àyà. Àbẹ́yìn. Àbẹ́yìn. Ó lè súkẹ́súkẹ́ ìdí ni ẹ ti dì í mọ́ ikú ni. Àṣàbí dáràn. Àṣàbí ọ̀daràn orí rẹ̀ burú. Ẹ lọ Àṣàbí nìkan ló dára ìdí rẹ̀ náà tó kàn máa náà tó dára. Ọ̀run lè rò èmi mọ sọ bẹ́ẹ̀ ọ̀ya ẹ máa wí tẹ̀lé mi báyìí. Kò sógun ńlẹ̀ yìí mọ́. Kò sógun ńlẹ̀ yìí mọ́. Kìkì ọ̀rọ̀ ló kù. Kìkì ọ̀rọ̀ ló kù. Awo kéré. Awo kéré. Awo lé. Wọ́n láwọn làwọn pa lọ́balọ́ba. Wọ́n láwọn làwọn pa lọ́balọ́ba. Wọ́n láwọn a máa pa lọ́jàlọ́jà. Wọ́n láwọn máa pa lóyè lóyè. Wọ́n ló kọ́ ọmọ kékeré kò òkè odò. Wọ́n ló kọ́ ọmọ kékeré kò òkè odò. Ẹ jẹ́
ẹja yára ká lọ pa. ẹja yára o ká lọ pa. akórikọ́pá lọ́mọ Ògún. akórikọ́pá lọ́mọ Ògún. àparí olúwo abẹ̀rù olúwo àṣàgédé Ifẹ̀. ẹ ti lọ tipẹ́ ṣùgbọ́n ọ̀dà ìpè òkè kan tí ọba tó lè mú lẹ́ẹ̀kẹ́ tí ẹ̀ bá rí wí àti gbódégbò tèsúró ẹ̀ bá ti gbódégbò ni. ẹ jà sọmọ ayé lọ́rùn ni. láì mọ̀ pé ẹ dákun bàbá láì. yóò dodo kó lùlù pẹ́ tù káfíń tẹ́ dodo rẹ̀. kakọ́ máa sàlùmọ́ kí wọ́n bá tiẹ̀ lù ú wá. àwọn bàbá mi àyè àparí olúwo. àparí olúwo. abẹ̀rù olúwo. abẹ̀rù olúwo. àṣàgédé Ifẹ̀. àṣàgédé Ifẹ̀. ajagun mọ̀lété ńlá wa tàṣẹ. ajagun mọ̀lété ńlá wa tàṣẹ. ọtí dára bá wọn. a dà fún bàbá ìlú ìlú pẹlẹnu bọ̀lọ̀bọ̀lọ̀ bíi aṣáájú àgùntàn wọn mọ̀ pé wọn náà lọ́tún sí wí àsìwí sì ti bá ọba kọ́ ọmọ sì sọ́ká àbí ní ọtí gbódégbódé bíi tèsúró. ẹ dákun èpè. kúrà àti kúrà òdi ọ̀run mo ní wọ́n gbé ọmọ. kọ́ńkọ́ ló yọjú ayé náà lù fún ijó. ìdóbò ra ìṣe wèrè. sọmọ bíi kíkọ́ òun yọrí sí. kòkòrò ní àáfẹ́ràn jù. ọ bọ sọlẹ yọkù kínní làǹgbà. ẹ wẹrẹ ọlọ́mọ yọ sí èrè. sẹ́ni ní kékeré ẹ bá ti wá gba kínní ẹ wà mú lọ ẹnu ìpínlẹ̀ àṣàbí iṣẹ́ ti parí sí. ta ni kí n wá ìlera bàbá ìṣẹ̀dá rẹ̀ òjò dáa wọ́n sì kú ọ̀run wọ́n mọ̀ tẹ̀lé ọ̀pẹ̀ ìrìnà lẹ́yìn rẹ̀ ọbẹ̀ jẹ́ kan ni ọbẹ̀ sórí ibú ni ọ̀nà èmi wò ní òògùn fẹ́ pẹ́ ní mo mọ̀ pé iná ògbọ́n ni ó dá ní Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀yìn yẹ́bídolú ọmọ akúfẹ́ yẹ́bójẹ ọmọ akúfẹ́ kó tẹ́lẹ̀ ẹ̀ kòtò. òdìgbàtẹ́ bá ṣe ayíká tó dá ẹ má bínú bàbá. ṣé ẹ sáà mú nǹkan ṣé ẹ gbádùn ta ni mo lè fún báyìí o èyí tí ń ro èrò pé kọ́ ọ dẹ̀wò lára mi ìgbà mọ́lẹ̀ tí ẹ̀wọ̀n yóò ní pa mí báyìí. ṣéun gbẹ. ẹ dàpẹ́ ní ilé yẹn lè dì í sí. ṣé tí ẹ bá pẹ́kẹ́ tó máa lọ lé bàbá tí wọ́n gbé bí n lọ́mọ iṣẹ́ tẹ̀ ẹ̀ràn mi mo ti jẹ́. àparí olúwo. ẹ dákun kí ni ti agbọ́nmọ́gbọ̀ntán agọ̀mọ́gọ́dù àtàgọ̀dù bàbá nẹ̀lú mo ti sáwó sí mo sáwó sí. adúgbẹ́ àfàyè hàn èmi la ò ní yọ̀ sí. àfi ayé hàn gẹ́gẹ́ ní ọ̀rí. àfi ayé hàn àjàbí yóò jẹ́ ká mọ̀ pé ayé wà. abẹnú kan sí ọ. ó yẹ ìjà lọ. agbọ́n agoju. ẹ bàbá nàlú lọ ké sí ewé rèé. ẹ dákun mo mọ̀ ní ìbéèrè kan béèrè lọ́wọ́ yín. ìbéèrè ẹ̀yin sí àwò. ẹ bá ti fọpọlọ béèrè. oògùn tí babaláwo fún wa yìí àìtí ìdánwò bóyá láti mọ̀ pé yóò ṣiṣẹ́. ọkùnrin làákà ìyẹ̀wò sí ọpọlọ wà wò dákú sẹ́bẹ̀ wípé òótọ́ ni kó má bàa lọ rèé bu anírú bàbá dọ́dọ́ àṣàbí. orí rẹ pé àní tí n bá wọná bí n bá rí ọ inú mi ò ní dùn. kí wọn lá ṣe sí báyìí. kọ́mọ̀ wà jẹ́ pé ńgbà bá wá déwájú àṣàbí yóò bá lọ já sí pàbó. ìrọ̀jà wa tàn mọ́ mo. kí wọ́n á lọ rò bá sí báyìí o. ẹ já ṣe báyìí ẹ já dẹ̀wò lára wa o. orí ẹ pé. ọdún ọ̀rẹ́ ti gbà ẹ wá wá o dáwà ṣe sí rèé o n kò tí rí bá ní ẹsẹ̀ èmi ò fara mi lẹ̀ ṣe kò wọ́n ga jù àlọ́ ìgbà yẹn. ètò tẹ̀ ń fẹ́ràn rẹ̀ nu orí rẹ̀ pé ẹ wá wá o ẹ má gbàgbé o bẹ́ẹ̀ bá ti fi lù mí gbì tó ti ṣiṣẹ́ ẹ má tó gbàgbé àtúntò fi lù mí padà tí ì fi jí o. àyìn ò lè. dandan nù dandan láfi lù ọ padà. níbo ni kí n fi lù rárá rẹ.
ṣé ká fi lu bí. ọwọ́ tiẹ̀ ni mà pé ẹ mà pé mo ṣe gbogbo ni mo bọ̀ ẹ má fi lu àyà ẹ má fi mélòó gbogbo àyà nígbà bá lu tó bá rùn. ẹ ṣe àfihàn yìí. ẹ fi lu bí gbogbo ní òdì o. lóòótọ́ ni o ìdí rẹ̀ ní bọ́ọ̀bọ́ ló gbẹnu òkè bẹ́ẹ̀. ọmọ ti ṣubú rẹ àbí yóò ṣiṣẹ́ ni. ìyá fi lu. ẹrù galè. orí rẹ o. dídé. orí rẹ lé òpè jáde. gbogbo nǹkan ní mo fi ṣàwàdà tiẹ̀. awẹ́wà rẹ̀ gbọ́. ó ti sọ́dà wàdà nù olórun òsì. ṣé ìyá yín ló yẹ kó sùn sí. ọmọ tí a ṣe torí pé wọ́n nílà ká ìjọ ń lọ. jẹ́ kí n fi lù wọ́ wò tá a bá fi lù wọ́ náà wò wọ́n lè sọ ọ̀rọ̀ tó wà ní àgbo àbí kí lọ́ọ́ rò. ọ fẹ́ràn òun lóòótọ́. ọ fẹ́ràn òun lóorun òsì ni olú alátùnú ọmọ pa bẹ́ẹ̀ gíla wà ọ̀yá níbo ni kí n fi sí. agọmọgọjù ọmọ ń lọlẹ. lọ́mọ sí o wọ́n má dàbí pé kí ní ìfẹ́ ṣiṣẹ́ ẹ̀jẹ̀ ìfi kan lù sí kọ́lé dìde ńlẹ̀. ó ti pààyàn. iye pààyàn. ṣùgbọ́n ọ̀nà lóògùn ṣé bá yẹ sẹ́rí nù. ìyálòde ẹ tiẹ̀ filẹ̀ kátikàtí ládàá àdájí mọ̀ sọ lẹ́nu nù ọ̀nà olóògùn ó sì kù tọ́lọ́wọ́ pàtì ẹ̀ bá ṣe wọ̀. àbẹ́ ẹ̀sẹ̀ rẹ̀ bí ti ń wò ní tí ń wò kànbọ̀n bí ìwé tán jálẹ̀ láàrin ọjà àsójú àmọ́ tẹ̀sìn rí ọlọ́run mọ̀ ṣe ó kàre o ọlọ́run ìbá dá kankan kó tóbi bí ẹṣin atápá ní ìbá tàyàn ọjọ́ tètè jẹ́wọ́ bí táwọn ìyókù rẹ̀ wà àṣé bẹ́ẹ̀ tí ń ṣẹnu tẹ́ ń forí mùkùn sínú ìgbẹ́ tẹ́ ń fi mú àṣà bí òrò wọnú ìlú ìwá tẹ́ ń pa wá lọ́mọdé tẹ́ ń pa wá lágbàlagbà ojú tí ọwọ́ tí ọ lónìí. ìpààyàn mọ̀nà lóògùn ni. àbó lórí ibú ni ọ ni ọ̀fẹ́ ọ̀dà fún ọ̀lẹ̀ yìí ẹnu náà ń bàbá olórí ibú ọmọ yìí. ọmọ lọ sí. ṣe fi abẹ́rẹ́ kó ààrẹ wò náà kó tó fi gún ọmọ ẹyẹ kó o lè mọ̀ wípé bí ṣe ń sọmọ ẹranko ní sọmọ èèyàn ó kí ẹ̀dá ẹgbẹ́ rẹ mọ́lẹ̀ olùlógún bọ́wọ́ ọrú eléyìí bá tẹ òdùrọ̀ ó lè fọmọ yẹn láwùjẹ ó ti dáa o ò ní lọ ewúrẹ́ rẹ ti da fánú ẹnu rẹ nìyí kú sórí tó ṣe lókè ìpẹ́ tó gbogbo tó kù tó ń lò nínú ìgbésí ayé rẹ nínú túbú mi ló ti lò. àṣẹ. ọ wà wọ́nà torí bí ọba sí olè elétí sílẹ̀ kò fún tòde tòde òní wà àwọn eléyìí lágbésùmọ̀ mi tí ń sọ gbogbo àṣírí ìlú wa fọmọ tí ń pè lásàbí oróhùn a wà mú ọnu túbú báyìí láàrin òní sọ́tún látọ̀ ọba ti jẹ́wọ́ bí tí ọmọ àṣàbí ń wà wọ́n bẹ̀rẹ̀ sí ní bu ẹran rẹ lékiri títí tí ó fi kẹ̀mí rẹ ọyẹ mọ. ẹ̀yin tó la ayé mo wá pè yín lónìí ká wá jẹ́ mi ní òun tèmi nítorí pé ọlọ́mọ alóore ọlọ́mọ ajíbẹ́wàjì ọlọ́mọ ìdáṣẹ́ wọ̀rọ̀kọ̀ wọlé aṣọ bí òrò ni mo mẹ́jọ rẹ̀ wá ní lónìí. Jésù àwọn tí bá fún àwọn mílà níjọ́ tó gba àjẹrò káyé wọn kọ́lé alára wọn kọ́lé àjẹrò wọn kọ́lé ọ̀run. wọ́n ń tàkìlù. wọn ló kúlẹ̀ ọ̀run mílà ní rọ́ mi omi ìjà ọmọdé ẹja ẹja kì í jà ọmọdé Àṣàbí o bí mo ti ń pè ọ́ ìyá Àṣàbí ìpè ọ̀run ní ká mọ́ bá wọn jẹ́ o má bá wọn jẹ́ tayé Àṣàbí o. Àṣàbí Àṣàbí Àṣàbí. Àṣàbí ó ti ṣàtúnkúye omi ti fẹ́ ti ẹ̀yìn wọ̀gbìn rẹ̀ lẹ́nu o
ọ̀yẹ́ kórìí bẹ́ẹ̀ akíkanjú ni ọ̀. tí ò ní bìkan àgbámú tí fi gbogbo ara jó ni má ti ṣèdájọ́ fáwọn kìnìún yìí díẹ̀díẹ̀ ni wọ́n máa pa wọ́n bọ́ bá wọn lẹ́ẹ̀kan náà balẹ̀ wọn ò ní mọ wọn ṣe jẹ́ wọn ó jìyà kí wọ́n ráre. ó bá wá níbẹ̀ ó yá ẹni ìrọ́pù kọ́lẹ̀ jẹ ó yá máa kàn bẹ́ẹ̀ ni. jíjí tí mo jí mo bá gúnlógún lórí agogo idẹ tí ń fò tí ń já ewé tí ń fò sí wàgùn mo ní wéwé kíní jà ó lò ń jáwé àgbélépérí mo lẹ́nìkan ìgbórí odókodó ẹnìkan ìgbórí ọlọ́pọlọ ẹnìkan ìgbórí ta mẹ́ta kùtì àwọn àgbààgbà ọmọ kékeré ló bá perí rẹ níbi. ẹ̀ẹ́dà gìrìwò kó mọ̀ owó lù wọ́n pa ẹ̀ẹ́dà gìrìwò àgbàlagbà ló bá perí rẹ ní ẹ̀ẹ́dà gìrìwò kó mọ̀ owó lù wọ́n pa ẹ̀ẹ́dà gìrìwò. Asabioro wókè kó o wọlé òní lọ ráyè mọ gọgọrẹ tí ń kábì ń já kòkó ó ti fa ojú ẹ̀yìn báyìí òní ní ọkàn nítorí pé wọn ní ẹni máa yẹ kọgbẹlọ fàyè mọra lórúkọ tá a pè àwọn ìyá mi àjẹ lónìí. Ikú tí ń kọ̀kọ̀ tí ń kọ̀yà tí ń kọ̀ ẹ̀sẹ̀ mi. Ọdún mọ̀ ni mẹ́ ká má pariwo nílé kú. Ọ̀sán nìkan là ń pariwo nílé rù. Ọdún mọ̀ ni mẹ́ ìdí alápàtà fún ara gbọgbẹ́. Adé fọ̀rọ̀ mi rà ìjọ tí bàbá ti kọ̀lé ọ̀rọ̀ bọ̀ sí ayé. Àwọn ìyá mi ní ọmọ lọ torí tó bá lọ kò ní dé. Àwọn ìyá mi ní orúbọ̀ torí tó bá rúbọ yóò lọ yóò dé. Ẹ̀mí ta ló gún yẹn fọ́tọ́ nítorí ọ̀sọ́rọ̀? Ta ni jọ máa kúrò bá máa jọ máa kú yẹn yẹn?
sùn wá kò yẹ ìlú tí yóò sìn wá kò yẹ tó yẹ kí ìlú oòrùn kò yẹ tó yẹ kí ìlú oòrùn kò yẹ ìlú tí yóò sùn wá kò yẹ ìlú tí yóò sìn wá kò yẹ tó yẹ kí ìlú oòrùn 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 kò yẹ kò yẹ kí ìlú oòrùn kò yẹ ìlú tí yóò bá wà kò yẹ ìlú tí yóò tún wà kò yẹ èèwọ̀ tún wà kò yẹ báwo ni ìlú kò yẹ àti ẹ̀jẹ̀ kan kò yẹ ẹ̀bá ní sùúrù wọn ní sùn ẹlẹ́yin tútù níyàn àgbẹ̀ ní òrùkọ mọ̀ àtàwa àtẹ̀yìn láàjọ tún lu ìṣe ẹ gbọ́ ẹ dákun ẹ fi yèdè nù kí ló dé. kí ni òde bàbá olóye ẹ gbé fún wa kí ni òde ẹ wo àwọn ọlọ́rọ̀ méjì láti bá yín sọ dúpẹ́ ká ẹ wọ́nú yẹ̀ wò kẹ́ lọ́ọ́ rí bá a pè kábíyèsí. bẹ́ẹ̀ni. ẹ̀yin ọ̀dọ́ etí mo fẹ́ kó yé yín ni wípé kò sí ń tẹ́ ẹ sọ tí kábíyèsí ọ̀gbọ́ àwa làwa sún máràlú ọ̀rọ̀ tá a bá sì gbọ́ lẹ́nu yín ilá sọ fún kábíyèsí ẹ má jẹ́ á tó fún àwọn oníjàngbọ̀n mọ́ kílù ọmọ bá a bàjẹ́ ẹ̀jẹ̀ àjọ fọwọ́sowọ́pọ̀ kílù ó lè bá a dáa ni ẹ fi yèdénú kí n lè fẹ́ sọ ẹ sọ fún akágbọ́. bàbá olóyè tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ pé kábíyèsí jáde fún wa àwọn ọ̀dọ́ ìlú yìí ti sú wa á fi ìlú ilé fún yín ẹni tó níbi tí ń lọ kò lè jáde ẹni tó lówó kò lè náwó ọmọ ìdánù ìlú ìwọ́n gbọ́mú amúgbẹ́ á fi ìlú ilé fún yín àbí kí ni mo ti wí ẹ̀yẹ ẹlẹgbẹ́ mi. bẹ́ẹ̀ni olóyè ẹ dákun ẹ ṣàánú wa ẹ ṣàánú wa níbẹ̀ yẹn àgbà òní ẹ ti ṣèwérí àìbàgbàjẹ́ àwọn àgbà náà ń ló jẹ́ kó rọrùn fẹ́yìn náà ẹ fi dẹ́kun tẹ dé lónìí yìí ṣé bẹ́ẹ̀ sí alájú lè rè tásán bí ó fi pa á tán abẹ́yẹ̀ ọmọ pé ikú tí ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá nípa fún un. bẹ́ẹ̀ ni ẹ wo ẹ̀yin olóyè kàkà kí ẹ fún wa ní omi abẹ́ ìràwé tó tutù ká mú omi ìnira lẹ̀ ń fáwọn ọ̀dọ́. bẹ́ẹ̀ ni ẹ wò tọ́rọ̀ bá rí báyìí olóhùn tí ẹ̀yin àgbààgbà ló tẹ̀ ń ṣe sí wọn ẹ kọ̀ ẹ ṣe ẹ wá fẹ́ kí ogun àṣàbí kókó wa lọ́ lùlù ìbẹ́ ẹ̀yin ó dáa tẹ́ bá wá kọ̀ tẹ́ ẹ bá ṣe nǹkan kan àwọn ọ̀dọ́ á bàlújẹ́. bẹ́ẹ̀ni àbàlúrú. olórí ọ̀dọ́ mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ wípé ilé yìí gbóná títí kó kọjá ojú ogun. ẹ ní Àjàyí jíjìnjìn kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ẹ jẹ́ ó yé yín o àrùn tí ń sọ ọdún ní sogójì ó ti ń sabọ́yadé gbogbo ọlọ́ya ní í ṣe sẹ́rí bó ti ń ṣe lé ń bájẹ́ yín ní í ṣe lé ń bájà tàwa náà sẹ́rù báwa òjòyè làwa náà dúró ni orí ọ̀rọ̀ àtúnṣe tó ń ṣẹlẹ̀ yìí làwa náà ń ṣèpàdé lé lórí láàfin láì gbọ́gbé láì jáde ẹ wo ẹ lọ bomi sùúrù mu láìpẹ́ láì jìnnà àbáyọ wà. ẹ̀yin ọ̀dọ́ ẹ ṣe sùúrù ni ọ̀dà. ẹ pẹ̀lẹ́ là ń pàmòkùrù pẹ̀lẹ́ ìgbà pẹ̀lẹ́ ìfọ́ bẹ́ẹ̀ làwọn pẹ̀lẹ́ ìyá ẹ ṣe sùúrù àwa gan inú ń bí a báṣàbí ti ń da ìlú inú wa ò dùn èyí ló wá mú gbogbo àwọn olóyè tá a pé bí kó tó ta pé bí ìbùdó tá à ń ṣe ìpàdé lóòrèkóòrè ẹnu ìpàdé náà la wà tí gbẹ̀yìn fi wọlé láì jáde sí yín ẹ ṣe sùúrù ni àbí olóyè. àbí yóò pa wá tán. ẹ wò ó sùúrù lẹ́sẹ̀ o adé ńlá fún lẹ́nu ọ̀jà mọ́ o balógun rèé agbóye ni adúró kankan kan lójú ogun sí ni iṣẹ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ torí bí ìlú ṣe òdùnmọ́ bá nú bẹ́ẹ̀ ni òdùnmọ́ wà jòyè ọmọ àṣàbíù ti ń pa kúkúrú ti ń pa gúngùn àmọ́ báwọn alálẹ̀ ìlú wọn ò mú àtọ́láyé wọn ò mú olúọdẹ ló sì gbáradì ẹ dákun ẹdùn ẹ mẹjọ bàjẹ́ o. ẹ̀yin ìdámọ̀yè ìlú yìí ń bọ̀ wá dẹ̀rọ ẹ wo nígbà tí ọbẹ̀ tóbi ijọ́ mẹ́ta sí ọwọ́ tẹ̀. bàbá olóyè jẹ́ mẹ́ta ti pẹ́ jù. bẹ́ẹ̀ni ó ti pẹ́ jù. àtẹlẹ ta ni. owó tẹ̀lé fọ́. bàbá olóyè bàbá olóyè ẹ wá pé ẹ ló fẹ́ kú apá bí ò dáa. mo fẹ́ kàn
mo fẹ́ kàn. ẹ fẹ́ kàn ẹran mi ní ìyá wa. ìyá máa ń kàn. ìyá wa ìyá kí ló dé. aládùúgbò ẹgbà wá o ẹgbà wá aládùúgbò o kíkọ kẹ ẹgbà wá. láwù ẹ̀rẹ̀bẹ̀ láwù owó Àyọ̀ká ẹ̀lẹ́ àjò ẹ mọ̀ fún ọjọ́ mẹ́ta ẹ fún ẹ̀lẹ́ ẹ mọ̀ ti lọ wà kò ní ṣe báyìí láti ẹ̀gbọ́n tóun tó lágídí wọn tó ṣe kí wọ́n ṣe báwa ni ọ̀rọ̀ yóò tí ì yé mi náà tí ẹ bá tẹ̀ fẹ́ kí mi ó fara balẹ̀ kí mi àti pé olólùfẹ́ mi ó jẹ́ pé olólùfẹ́ mi ó lè kí mi dáadáa. ọ̀rẹ́ wa ọ̀rẹ́ yọ̀ǹda yóò dá fún ọ ẹlẹ́bí ọwọ́ pẹ̀lú ẹ ọmọ tún ní. Àyọ̀ká o sórí eyín ẹnu ẹ lásán bó ṣe gúrégé tó ló jẹ́ kí n nífẹ̀ẹ́ rẹ̀ nínú ìlú yìí ta ló tọ̀ náà ta ló lówó tó mi náà o tó sì ní agbára tó mi kò sí lẹ́yìn ọba gan mo wò pé mo kàn gbé torí adé orí lásán ni mo fi wò pé òun ló lówó lọ́jú mi lọ ni mo ní owó lọ bẹ́ẹ̀ ni mo sì lóògùn sórí lórí burúkú tí ń gbé wọn láàrin ìlú tẹ́jú gbogbo aráàlú tí ẹ̀rù ń bà wọ́n tí wọ́n máa sá lọ kì í ṣe tuntun tèmi àṣàbí. àṣàbí ni kódà àti kúkúrú àti gíga tó bá gbé ní báyìí ó dà wá tì. àṣàbí orú àbí kílẹ̀ pọ́kọ rẹ̀ èmi àkànjí èmi àpapọ̀ mọ́ka ògògò níkàsẹ̀ ewu ojú àwọn ọ̀sán obìnrin pa wọ̀nyí ta ni. ṣé ara oògùn náà ni. ogun táwọn ìwọ̀n tí a bá pọ̀fọ̀ débi kan tó wá ti di bí ti táwọn ìwọ̀n wọn ò bí dà. tí wọ́n ní tí mo mú lọ́yìn ọrùn keje mo sì lọ gbà ìyá kàlàmàgò ni bẹ́ẹ̀ sì ń wo yìí tí n bá yọ gẹ́gẹ́ yọ kan bẹ̀ lásán tí n bá fi na àṣàbí mo ò bí dá yóò da adìẹ ni màmá jẹ màá sọnù àgò ni. òbí dá àmọ̀ sí ni lọ́dà fún ọ àmọ̀ sótọ̀ ọ̀hún tó tọ́ ni. ariwo kí ni. àṣàbí kí kò jẹ́ mọ́ lọ. àṣàbí kí ni bá ti dún bá wọn. àṣàbí ń bọ̀ nù. àṣàbí èwo. àṣàbí kan náà ni. àṣàbí òrò. yé tèmi bá àṣàbí òrò. sílẹ̀ yìí. nígbà tí wọ́n bọ́ ní ìsìnkú kàrí lẹ́gbẹ̀ẹ́ kan mo fi ní kí n má fi ru etí gbẹ̀jù wọn tó dúró mo fi mú. ọrùn keje ọrùn keje wẹrẹ wo ọrùn keje wẹrẹ wo. ẹjọ kan péré ni ọjà ń bẹ ọrùn wẹrẹ ni ọjà ń bẹ. àwọn ọdún náà wò yìí. ọrùn keje dákun. mo kàn jánu lásán mo kàn jánu lásán dasajú òrò kó jòló kó jánu ní. ewu ayọ̀ ká ó ti fẹ́ náà ọgbẹ̀lẹ̀. Padà fún ọ. Gbọ́dọ̀ lọ. Mboloda. A ní Mboloda. Mo lọ ni. Ọkàn lọ. Mo kàn tiẹ̀ lọ náà ni. Tẹ́bí tó ń lò nípa tó ní. Kò tiẹ̀ yé mi mo kàn sáà tiẹ̀ lọ náà. Lẹ́yìn ọ̀dà ọ̀fẹ́ jẹ́wọ́. Mboloda. Ìwọ ni ọ pẹ̀lú àwọn tí máa ń ṣalamí ìlú wa fásàbí. Bẹ́ẹ̀ni ara wọn. Tí fi wọn ní ìlú wa wá àbí. Rárá o, kò rí bẹ́ẹ̀ ṣe sọ bàbá o. Ìlú yáyà mi mò ń lọ. Gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú iná ló jẹ́ kí gbá pẹ́rù kí n máa lọ. Gbé gbogbo ẹnu rẹ. Ẹ dákun. Bọ́ ọ bá dọ̀dọ̀ olúọdẹ olúwa mi, ọ máa jẹ́wọ́. Ó yá mu. Àṣàbí náà lèmi náà tẹ́. Ó dọ̀dọ̀ olúwa mi olúọdẹ. Torí Àṣàbí olóde. Ẹ dákun torí Ọlọ́run. Eléri ibú. Abẹ́ tún kù ń bẹ́ o. Ẹ wo ẹ̀yin ọ̀dọ́ ẹgbẹ́ mi. Ẹ má bínú sí mi. Ẹ má bínú pé mo pè pàdé pàjáwìrì.
torí kí sọ̀bìà tó dégbò oníkànbí là á kọ́ ké sí àbí bẹ́ẹ̀ kọ́ ẹ má bínú sí mi ẹ dákun. olórí ọ̀dọ́ ọjà èmi lẹ́nu èmi tèmi ni òhìn ilé sọ tàwọn yòókù ẹgbẹ́ mi òní èsì ọjọ́ pàdé wa kí ni nǹkan pàtó gan tẹ́ ẹ pè á sí fún pàdé pàjáwìrì. yóò dáa fún ẹ wo ẹ̀yin ọ̀dọ́ ẹgbẹ́ mi ìdí tí mo fi pè pàdé pàjáwìrì bí kò ṣe pé àṣàbí tí ń pa kúkúrú tí ń pa gúngùn nínú ìlú wa yìí kódà kì wọ́n á ṣe pípa nìkan àwọn ọ̀dọ́ ni àṣàbí ń pa nínú ìlú yìí ó rà àwọn olóyè ilẹ̀ kò pa wọ́n ó rà orí kábíyèsí kò pa ó sì wá jẹ́ àwọn ọ̀dọ́ ni àṣàbí ń pa nínú ìlú yìí ìdí nù tí mo fi pè pàdé pàjáwìrì torí pé kí ni àwọn ọ̀dọ́ ká lè ṣàṣọyípò láàrin n tá ò ṣe sí tásàbí ò fi ní rí wa pa tá ò fi rẹ́yìn àṣàbí jù bẹ́ẹ̀ lọ. olórí ọ̀dọ́ yóò dáa fún yín ìgbà tẹ́ ẹ pè pàdé pàjáwìrì ní ìsìn kí ni tàwọn obìnrin ń bẹ̀ gan-an kò yé mi fún ayé rẹ sọ nísìn pé olóyè ń bẹ̀ kò pa àwọn kábíyèsí gbogbo wọn ń bẹ́ ń lù kò rí iná rí wọn ó ṣe wá jẹ́ àwa ẹ tún wá ń pè àwọn obìnrin mọ́ ẹ̀yin ọkùnrin kò sí láburú. gbẹgbẹgbẹ kó gbogbo ẹnu rẹ sàn. máa fi ti ń sọ̀rọ̀ ó sì lánàá ọ̀rọ̀ jábọ̀ àbí ẹ dákun ṣé bí ti ń sọ̀rọ̀ igun ṣé kò rìn gbogbo yín lára kò rìn yín lára olórí ọ̀dọ́ ká máa ti ń fi iná sórí ìwé sùn bẹ́ẹ̀ ni a ti ń pe ọ̀rọ̀ ìlú yóò má ti ń láró nù bẹ́ẹ̀ sì láti fi iná sórí ìwé sùn gbogbo àwọn àwọn àjòkò rẹpẹtẹ báyìí àwọn arí òṣìṣẹ́ ẹ wo èmi tí mo ń ta àṣìṣe a lọ rè kógun bá ṣàbí bẹ́ẹ̀ ni àádọ́ méjì tá a ṣe dùgbà a lọ rè kógun bá bó ṣe rí nù. ẹ̀yin ọ̀dọ́ ẹ̀ sì já sí sùúrù olórí ọ̀dọ́ ẹ̀ sì já sí bẹ́ẹ̀ ká gboko aláwo lọ orí irú èyí tí àṣàbí ń jẹ gan irú mọ irú èyí tí àṣàbí ń jẹ gan irú èyí wo lọ jẹ gan ọ̀rẹ́ ìgbà ìbò ni. yóò dáa fún ọ yóò yẹ kò ní yẹ ẹ lẹ àṣàbí tá à ń wí gan bínú gbóní ń gbé ni páàrin ìlú wa ni àmọ́. ẹ dákun ẹ jẹ́ agbọ́rọ̀ jẹ àlọ́ àṣàbílẹ̀ ni wọ́n ń lọ sọ pé kéde àwa mọ ibi tó ń gbé bẹ́ẹ̀ ni àwa mọ ibi tó wà ṣe bínú igbó ló wà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bá mọ̀ pé lórí ọ̀rọ̀ àṣàbílẹ̀ ṣe pè mí ni ó ṣeé ṣe ń bá mọ̀ dá yín lò àṣàbí tó ṣe pépé tí ń bẹ́ẹ̀ lè fọ́ gbórí mi báyìí tí mo ṣe báyìí ikú ni kì í sóye tẹ ẹ bá fẹ́ mọ̀ pé lóòótọ́ làwa lóògùn òrè wájú mi rè sẹ́ẹ̀rì ẹ̀yìn mi rè sẹ́ẹ̀rì oògùn nu lóòyẹ̀ ní mú àṣàbí wá kì í ṣe lókù bó ṣe jẹ́nu. Òjò kò ní dáa fún ìjà àpò lórí burúkú ni ọ. ẹni sùn ẹ̀yin ọ̀dọ́ ẹni ò wá sí ń bí o kódà mi ò bá ti rí wá pínpín Òjò sẹ́tí ṣe pé nǹkan sí ọ àgàn náà rẹ ti padà olórí nǹkan sí ọ. Òjò bí tí wàá wulẹ̀ bó kéré mọ ọlọ́run ti wàá jogún làákàyè kankan fún ọ ò ní làákàyè kankan. èmi olódàdọ́ ẹjọ ya mi fi làjẹ jẹ sọ sí ọ. Òjò nǹkan sí ọ ẹ wo ẹ̀yin ọ̀dọ́ nǹkan sí Òjò yìí o Òjò àgàn náà rẹ ti padà ẹ wo ọ̀rọ̀ tẹ́mi ó sọ rí o mi ò bá ti rí wájú o rárá pínpín gbogbo ọ̀rọ̀ tí oníkálukú sọ làákàyè ń bẹ ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́mi ó sọ rí o ṣé ẹ gbọ́ mi ọ̀rọ̀ tẹ́mi ó sọ rí bó bá di ní ọ̀la kí gbogbo wa kí ẹsẹ̀ ẹni tó gbogbo sọ fẹ́ tó gbọ́ kí ẹsẹ̀ wa pé ká pàdé ń di Ògún ṣé ẹ gbọ́ mi báyìí torí Ògún lákàyè ọ̀sìn mọ̀lẹ̀ òdóbi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òlásán lẹ́fẹ̀ mọ̀ kí mọ̀ mọ́ra Ògún làá fi bá àṣàbíjà ṣé ẹ gbọ́ báyìí bàbá yẹn kúrò ń di Ògún tó bá di ọjọ́ kejì a ó wọnú igbó lọ gbogbo ibi tí àṣàbí bá wà a ó lọ bá jà ẹ wo tabalẹ̀ tó ní baba ń gbẹ́jọ́ kó lọ ké sí baba rẹ kó gba nǹkan sọ́ra àlùwò àlùṣubú àlùdómi àlùsímí wọgbó gbogbo rẹ̀ pátá ní kó ní kálukú gbà o torí pé kí ni ń tàbí bá àṣàbí jà nù ẹ gbọ́ mi àbẹ́ dáhùn. olórí ọ̀dọ́ kò sí láburú
bẹ́sẹ̀ bá ti ṣáájú pípa kan tẹ̀lé àbí ọ̀rẹ́ mi. bẹ́ẹ̀ni olórí ọ̀dọ́ tó bá jẹ́ ọ̀kọ̀ tẹ̀fẹ́ sí wàhálà. ẹ ṣeun ẹ ṣeun. sẹ́rí n tí ń bẹ́ńlẹ̀ yìí àwọn ọkùnrin gangan ni ogun àṣàbí ìgbàlú rẹ̀ sẹ́rí àwọn obìnrin tán lọ́hùn ìró kótókótó làwọn obìnrin rò ṣe gbọ́ mi báyìí kábà rẹ̀ tó ní bàbá ń gbẹ̀jọ́ mú yín kó lọ ké sí bàbá rẹ̀ gẹ́gẹ́ bí mo wí kó lọ gba oògùn gidi ní o ní sẹ́bù lásán o kó lọ bọ́ńdè gidi láti bá àṣàbí jà ṣe gbọ́ báyìí. olórí ọ̀dọ́ tí ibà ilé pa àṣàbí bá ẹni tó. Àṣàbí èmi kọ́ wọn ni mo fẹ́ pọ̀ Àṣàbí èmi kọ́ wọn ni mo fẹ́ pọ̀ èmi kọ́. Àṣàbí yẹ èmi kọ́ fẹ́ pọ̀ ṣé o bá yẹ ti bàjẹ́. mo fẹ́ mú kíni. lórí ibú ẹgbẹ́ ọ̀nà ọ̀dọ́rí ká. ẹ̀yin ọ̀dọ́ obìnrin yàn o. Ògún onírè ọkọ mi Ògún ni wọ́n sì ń wò sí bá Ògún ni wọ́n sì ń wò sí joyè. bẹ́ẹ̀ni wọ́n yẹn tí mo dédé ìgbà mòròkò títí mo dábẹ́ hó lo Ògún náà wọ́n gbè mí láti fi ọmọ mo lé mi ọ̀mọ́kọ́ mọ́ Ògún ògbè mi máa ń wọ́n padà wọ́kọ̀ mi lọ. a sì èrè yẹn ní sọ wípé Ògún ògbè òun ààrẹ ló ń gbè ẹni ló gun ògbè òun kó fi tiẹ̀ kó tèmi kó tó mi bọ̀. Ògún ilẹ̀ la fẹ́ máa lọ yóò jábọ̀ rẹ jábọ̀ rẹ jábọ̀ rẹ tó Ògún onírè àwa fẹ́ máa lọ báyìí wá tí à lẹ́yìn o má tí à lójú o fàṣàbí fún wa ní o já lọ rẹ já bọ̀ rẹ o kákẹ́rù. ẹ̀yin ẹlẹgbẹ́ mi èmi ti mọ̀ tẹ́lẹ̀ Ògún ò ní tí à lójú yóò tí à lẹ́yìn. bẹ́ẹ̀ni nítorí kò sí ẹ̀dá alàyè tó lè bá Ògún dòwò pọ̀ tí ò ní jèrè. bẹ́ẹ̀ni. ẹ̀yin ẹ wo ẹ̀yin ẹlẹgbẹ́ mi ìdúró sí ìbẹ̀rù sí fẹ́ẹ́ tó gbódó mi o ẹ wá wò mí fẹ́ẹ́ tó gbódó mi nìkan ká o fún àwọn ọ̀dọ́ ìlú Sádìwín ìdúró sí ìbẹ̀rù sí fún wa o bẹ́ẹ̀ àfi tí a bá rásà bí mú o àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ni ẹ̀yin ní báyìí ẹ̀já fún wọn gbó. a fọwọ́ gbó ẹ̀yin ọ̀dọ́ ṣe bá fọwọ́ gbó ṣe bá fọwọ́ gbó ẹni bá ní a má fọwọ́ gbó Ògún ní ọ. ẹ wo ibikíbi tí ẹ bá ti rí àwọn ọmọ Àṣàbí ẹ ṣẹ́ wọn ẹrú wọn ẹ̀gbọ́n tí wí ni àgbọ́yé àní ẹ sá wọn pa ẹrú wọn pa ẹ jì wọn ẹ dà wọn kiri wọn sà. bọ́wọ́ bàtà láṣejù pípa ni ẹ pa kárò ìjẹ̀bà lọ́la. ọdún ọdún ọba Adégoróyè ọjọ́ tí mo ti rẹ títí dé ìgbà tí mo ti rẹ títí dé wọ́n kẹ́kọ̀ọ́ wọlé òní bá wáyé mọ́. Àṣàbí àdìgí náà ti pè ọ́ ìwọ kí ló fẹ́ fi ṣe wọ́n mú obìnrin mi kúrò lónìí lọ́dọ̀ rẹ ní àyín bí kẹ́ bá dúró ilé ọ̀la èmi ni mo sọ bẹ́ẹ̀ fún. ọba Adégoróyè wò mí wò ọkọ mi ọkọ kú ọkọ mi ọkàrùn ọkọ mi ọkọfọ bẹ́ẹ̀ ni. èmi Adégoróyè èmi jìkánú gbókèrè wàrọ̀ nìjà kò tó di gbogbo mọ́ ya mọ́ pàgbẹ́ mọ́kọ́ wọn ní mọ́rọ́ mọ́ palùkọ́ mọ́kọ́ wọn ní ibùkọ́ sùn èmi tí mo pàṣẹ olúwo èrè akirijagun ẹyẹ èmi ẹbọrajà akirijagun lónìí tó rí mi lọ́dọ̀ bẹ̀lẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. gbẹdẹ sáhùn ẹgbẹ ajẹjọ lọjọ jù ọba Adégoróyè mo sọ fún ọ mo wí fún ọ náà ní gbọ́ mo wí fún ọ náà ní gbọ́. ọ̀yá gbẹ́nẹ sọ̀hún.
àmújùlọ làmẹwẹgẹlẹ àmújùlọ làmúbòbò àwòdì bọkàn bá yọ afọnà wá àjà tí ò lọ́mọ náà ní dọ́lọ́sà lóhùn. ilẹ̀ ọba Adégoróyè má ṣàkínú àwọn ọlọ́fin má ṣàkínú àwọn òdùà àkèrè tó ṣàkínú ọdẹ àfọdọmínú lónìí wọn di ìmùlẹ̀ lọ́túnfẹ́ ọmọ ajífídàmúmẹ́ ọba Adégoróyè wọn ti mọ orúkọ tí kò já ikú àgbàdo pa mí bẹ́ẹ̀ ni mo máa ń kọ ìhùn já àrùn ògbàdo gbá mi dé ikú mi àfọlá bẹ́ẹ̀ ni. panu rẹ mọ kàràjàgbọ́n rẹ tó lọ́wọ́ parí ò lè parí akọ rẹ kan fún ò lè padà àwùkọ̀kọ̀ rẹ ti kábìtì káwùsà ó ti gbẹnu lórí di ẹ̀yìn lónìí yọ ìyá ọ̀ya mo fẹ́ kó gbómi ogun kaná fún mi báyìí kí n bọ̀ bá wò. bẹ́ẹ̀ni itú méje tí ọdẹ fẹ́ràn pa lóko mo wá bọ̀ níbùbọ̀ rẹ ni máa fi mí pa báyìí máa fi mí pa báyìí. ọba Adégoróyè wọ́n mọ̀ ọmọ ikú ọ̀la rẹ̀. ó ṣẹ̀wọ̀ èmi mọ̀ ní. ó ṣẹ̀wọ̀ ọba Adégoróyè wọ́n ti wí fọ́. kábíyèsí. lókọ̀tún ìgbòlẹ́dẹ́ èyí ti ṣe kí ló dé ń gbòlẹ́dẹ́. ó ti ṣe díẹ̀ tó lóye ọ̀kan ti wà ní àìtí tí ń sunkún. ṣé kò sí. ẹ gbọ́ èyí ti ṣe omi lójú odidi olóyè ọ̀sán. bàbá lómi ní ọ̀sẹ̀ gàdé náà olúwa rẹ̀ ó jiyàn ọmọ burúkú jẹ́ ń pè lásàbí o ọlọ́kọ́ láyà o ẹ̀yà mi ti kú o. lókọ̀tún bóun ló ṣe ṣẹlẹ̀. kábíyèsí bí mo ṣe rí nu o bí ẹ bá lómi ní ọ̀sẹ̀ gàdé náà yóò jiyàn o ọkàn lẹ́yìn ọ̀kan o. kété tí mo jókòó ìrìn àjò kan lèmi náà fẹ́ mí ìrìn lọ àmọ́ àgbàjá ní ọgbọ̀nù jáwọ́lú àbọ̀ òkú gbogbo ṣé àmọ́ lọ táwọn aráàlú ọmọ ọmọ lójú rẹ̀ bámi ní orí tí wọ́n bá ń pè ń tójú àgbárí tí èjì kòtò lórí o wá máa ní odidi olórí ìlú ni ọ. ṣùgbọ́n mo mọ̀ báwọn tó la yóò bó wọn máa yí ọ̀dà o wọn tún èyí tí wọ́n jù. ní tí mo rí o bí mo ṣe jókòó yìí ẹ̀mí mi ti rìnrìn àjò títí gbogbo rògbòdìyàn ti ṣẹlẹ̀ yìí jẹ́ rògbò lọ́rí mi ní ọ̀gbọ́dọ̀ kú làkàtà mi láàfin. kábíyèsí débi tọrẹ mi náà. èdè mú ọ èmi ní ọmọ jáde ìwọ́pẹ́ nìkan rẹ̀ rẹ̀ sórí tí mo rò lọ́kàn tí mo rí èmi nìkan mo rí o ò rí o ọgbọ́ ọ̀yà àfúrà kúrò àbẹ̀ ọ̀yà àfúrà. ẹ lẹ́ o gbogbo kábíyèsí o kábíyèsí o ẹ lẹ́ o kábíyèsí o. ẹ̀dùn o sẹ́yìn ọmọ wípé àìlásọ lọ́rùn pàkà ọ̀tà pẹ̀lú ọmọ eriwo ọmọ tí a ń pè ní àṣàbí ẹ̀yin ọgbọ́n tó ṣe fún ìyàwó olóyè ọ̀tún tọrọ lọ́rùn àṣàǹtẹ̀ àmọ́ ìwọ balógun ṣé a máa fi ní joyè àwòdì ọmọ lè dádì ẹgbẹ́ ni èyí ọjẹ́ balógun ogun ká tiẹ̀ pé tó ṣẹlẹ̀ sọ́tún ká pẹ́ wọ́n lọ ṣẹlẹ̀ sí sọ́ àmọ́ wúrọ́ ni. kábíyèsí. bẹ́ẹ̀ ni mo sọ òòrè o àwọn tá a pè á sàtọ̀ gbogbo bá dé ọ̀ náà ní ẹ̀yọ̀ lẹ́yìn ní ẹ̀yọ̀ ojú yìí ẹ wo ẹwọ́ náà bẹ́ẹ̀ ṣe wá ọmọ nǹkan mo fẹ́ rí báyìí tó bá jẹ́ pé lóòótọ́ oyè tí ẹ jẹ́ ń lé bàbá rẹ lọ́ba jẹ́ mo fẹ́ kọ́ bá mú lóye. kábíyèsí kábíyèsí o ó kàn ṣe pé òjò tí ó fara àsokò ṣẹ̀sín oko ṣùṣà ní tí mú wọn ìbá àṣìborí sì ní kò ṣeé gbé lanú òjò jà àlejò yẹn ara wa ẹ sì rí kọ̀lọ̀kọ̀lọ̀ tí ọ̀pàdé ẹ lóru kò ní jó lélẹ̀ ọmọ òun ò pé òun ò fi àṣẹ sí ṣùgbọ́n èmi mọ̀ yìí pé lédùn ọba ni mú alálẹ̀ ẹlẹ̀ yóò sì bá ni mú ìsójú ọ̀tẹ́ni ni ọgbà pàdé mọ́ bàbá àwa náà ń gbìyànjú àwọn ẹ̀ṣọ́ ń bẹ́ ń bòde. kábíyèsí kábíyèsí. ó ṣe rí gan-an ni balógun sọ ẹ wo adìẹ wa mọ̀ ńláàgùn ìyẹn ni òjì á mọ̀. adìẹ wo ní ńláàgùn ti yẹ òjì ẹ mọ. ọ̀nà làwà. ẹ jẹ́ gbọ́dọ̀ bí olúọdẹ kí láǹfààní ipò ojó lórí ọdẹ àti wèrè tí ẹ ká sọ kọra ẹ àwọn ìjẹkújẹ ìpèsù oúnjẹ èèyàn mẹ́wàá wọn lè jẹ tán awáyé má jẹ nìkan ọjọ́ wèrè tẹsẹtẹsẹ
àwọn onífúnka gbọ̀rọ̀ bíi tẹ́jọ́ bọ́ bá jẹ́ pé owó òlu ni wọ́n bá gbédé ẹni àrántí owó ọ̀tá àtowó ẹ̀tù bó tiẹ̀ jẹ́ pé owó ọ̀hún ṣòkú àná ni àwa òwò bẹ̀. ìǹtọ́ ẹ wá wúlò fún wa dé ẹ wá dàdí tì ẹ dàdí tì ẹ wo àṣẹ ni wọ́n pa ìlọ́ba ká lójó bí ẹ bá lọ́ba tó bá lójó Ṣàngó ní paluwẹ̀ láàrin òní sí ọjọ́ méje ọbẹ̀ rí ọmọ tí wọ́n pè ní àṣàbíhun ló kú tàbí ló yẹ bí bẹ́ẹ̀ kọ́ ilẹ̀kẹ̀ ọrọ̀ yẹ bí sí. kábíyèsí o ẹlẹ́ o. èso tí ọmọ tẹ́ni ọmọ gbà ń pàdé mọ́. ẹ jẹ́ mọ̀ sí ra àbálògùn ọmọ bó ṣe rìn. ọ̀rọ̀ ti dọ̀rẹ́ nù. ọ̀dọ̀ ọmọ wa ẹ̀yin náà bọ́ ta ẹni kan ló ẹ̀ fọwọ́ ṣe ẹ̀yin náà bọ́ ta ẹ̀ bọ́ ta. ọ̀dọ́ kan ìyá lọ́dọ̀ ìgbà wọn dé. òkú lè jọ ilé ìpè ẹgbẹ́ abọ́wọ́ òsì bí ọwọ́ ọ̀tún ọ̀lẹ lọ́ba àkọ́kọ́ tó kọ́ gbé ńlẹ̀ yìí. adéwálé lọ́ba tó tẹ̀ ìran arígbésálàdì sáà nìran mi gbogbo wọn ní wá tí wọn sì lù bá tí wọn fi yàn lọ́lẹ̀ táwọn orí wọn lọ nínú àjẹmọ́ rẹ̀ wá ló dé Àṣàbí èmi Adégboluja jìgánná ogún kiri wà rọ̀lẹ́ kíjà kó tètè gba ògùn lọ́yà. èmi ògbólógbó ológun òkè abojú eré yírí àjẹbí ìyàmá kò fúnlú ẹbọra sí sẹmọ alágàdá gbogbo wọn. alọ́pàá gún tí ọ̀dà yóò gún mọ́. èèyàn wo ló pàtàlà mọ̀kù táyé ọ̀rọ̀ kalẹ̀. ọmọ sí i. fọ́rọ̀ bá ń báyìí nígbà yìí àbàbà wa gbáwò lọ́gbọ́n tí wọ́n dá sí ọ̀sán ti já ọ̀rọ̀ dọ̀pọ̀ àbájá ọ̀rọ̀ dìdá mi. wọ́n bá tiẹ̀ wá rí báyìí inú ọgbọ́n mi dá sí àwọn kàdésì ìfá ọmọ ìfẹ́ ṣe àbíyèsí tọrọ bá lọdẹ pé àrùn ọmọlẹ náà bí léèrè àbí. kábíyèsí lẹ́yìn àgbà lọ́lẹ́kọ̀ọ́ ẹni tó bá rú owó àbílẹ̀ léèrè ni kábíyèsí. ọkọ̀ ọ̀bájú lọ láì kú kábíyèsí. ẹlẹ́rìí ìpín atọ́jú ẹni tí ò tún ọ̀ṣẹ́ ìwọ láwo ọ̀wọ́n láwo èmi lọ gbèrè iwájú ọpọ́n ifọ̀ gbọ́ ẹ̀yìn ọpọ́n ifọ̀ gbọ́ olùmúlọ̀tún ọlọ́kọ̀rọ̀ lọ́sì ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́ yẹrí tọ̀wọ́n aráyé pè lálágbóka àárín ìtàrí fọ̀hún má fi lè pé bí o má fi ibi péré má fòlòrò fọ̀hún bó bá ṣe wí ni o wí o bàbá fọmọ lójú àríyàn o ìta bá fẹ́ bàbá ìní wò. ọ̀wọ́n rí sóògbè ògbè náà ṣọ̀wọ́n rí kábíyèsí ẹ wò mí ń tà sí ni wípé bí ọ̀wọ́n bàbá mi ṣe fi hàn mí ọ̀wọ́n nílẹ̀ ṣe wí àrùbọ méje ọ̀tọ̀ọ̀tọ̀ omidan méje sì yóò gbẹ́bọ. ẹbọ méje nítorí òjò yé mi ní ìsinmi wípé ẹbọ méje àwọn omidan méje ni ó gbé tutù ọ̀gbẹ́ kábíyèsí. ṣé bàbá tí a ṣe gbogbo inú gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yọ ọ lọ. kábíyèsí bí fàṣẹrí nínú tá a bá ti ṣe ẹgbẹ́ òwe ìgbòho ìgbè. ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kábíyèsí gbogbo tí ó bá wá ná mi nínú ẹbọ nínú ìlú ṣe ká ìlú ṣe
kábíyèsí omi gbọ́nà wà ń pẹ́ lẹ́nu ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ní ìsàkéèké ẹ̀jẹ̀ ń tàwọ́ra kábíyèsí ó kábíyèsí ó. àwa sọ júbà o àjùbà làkè àjùbà lóko àjùbà lọ́la oṣù kéré ọ̀gbọ́n ọ̀lọ́mọ ó gbòòrò ìgbà mi lónìí o àkọ́dá ayé mo máa ṣe bá o ìgbà mi lónìí o ẹ̀yin tó láyé mo máa ń ṣe bá o bẹ́ẹ̀ gúngún bá wà sọ a sì júbà o àjùbà lákè àjùbà lóko àjùbà lọ́la ó fi délé ọ̀pọ̀ àrùnkún ọ̀nàmọ́ ó gbòòrè o àjùbà lákè àjùbà lóko àjùbà lọ́la tó fi délé ọwọ́ àrùnkún ọ̀nàmọ́ ó gbòòrè o. akọ́dá ayé mojúbà àṣẹ̀dá ayé mojúbà ọ̀sán pẹ́ gọ́nígọ́ní làwọn ẹ̀mọ́ òkùnkùn bírímù láwọn àfẹ́ ló ní fọ́ fún bàbá mi Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń kìkọ̀ lọ́rùn bọ̀ wá sílé ayé èyí nítorí ìlú wa ni o ẹ jẹ́ kẹ́bọ̀ sí kẹ́bọ̀ yìí dá o. ìyá ìgbẹ́ bọ̀ ọwọ́ rẹ lẹ̀ ẹ máa gbélé ẹ máa gbélé ẹ máa gbélé ṣe dáadáa ó yá ẹ máa gbélé. ọmọkùnrin ìyá gbé tọwọ́ wọn sílẹ̀ ó yá ìdọ́láyé o ẹ jẹ́ kẹ́bọ̀ yìí fi kẹ́bọ̀ yìí dá o nítorí pé kí ni ọ̀sán pé gọ́nígọ́ní làwọn ẹ̀mọ́ òkùnkùn bírímù láwọn àfẹ́ ló dín bá fún bàbá mi Ọ̀rúnmìlà nígbà tí bàbá ti kọ̀ lọ́rùn bọ̀ sílé ayé wọ́n ní wọn Ọ̀rúnmìlà wọ́n ní tó bá dé láyé wọ́n ní kí ló ṣe Ọ̀rúnmìlà tó bá dé láyé òun ó ṣe búburú méje yàyà mẹ́fà ayé mọ kìtìkìtì lórúkọ tá a payé o òjì kìtìkìtì lórúkọ tá a pèsè ọ̀dàrà àfòfẹ̀rẹ̀ mọ́mọ́ láyà lọ́kọ̀jọ́ lórúkọ tá a pẹ́ òun ìyá mẹ́lẹ́yẹ wọ́n ní kó máa kálẹ̀ jí o wọ́n kọ̀ wọ́n kálẹ̀ jí o wọ́n ní kó máa pàrọ̀ dẹ̀dẹ̀ lórí bí ejí o wọ́n kọ̀ wọ́n pàrọ̀ dẹ̀dẹ̀ lórí bí ejí o ọjọ́ náà làjẹ́ fò tó bá padà ọjọ́ náà làjẹ́ fò tó fẹsẹ̀ dá o nítorí àṣà bí orò láti wá gbẹ̀bọ̀ yìí o kó lè ìlú wa lọ́rùn sílẹ̀ bó ṣe ń pa kúkúrú ló pa gígùn ó pa ọkùnrin ó pa obìnrin o ẹ dákun ẹ̀yin onílẹ̀ ẹ gbẹ̀bọ̀ ìlú wa o nítorí pé kí ni ajá dúdú ni wá àti ni wá àgbò dúdú ni wá àdìdì òòṣà òfúwá ni wá láwùjọ sábà pàgbà ọdún fún òòṣà ọ̀tọ̀ ní kájà tó máa yọ ti fún wa sí o ẹ dákun ẹ já kẹ́bọ̀ yìí sí o kẹ́bọ̀ yìí dá o ẹ ṣeun ẹ̀yin ọmọ ẹ jẹ́ ká máa lọ. àrùbọ ẹ bá dànù o ajá ń kóró dùgbẹ́dùgbẹ́ àbírúbọ ẹ bá dànù o ajá ń kóró dùgbẹ́dùgbẹ́ àbírúbọ ẹ bá dànù o. Àṣàbí ìwọ nínú ààfin ajá tí ọ̀pá lè yẹ lórí ọ̀sẹ̀ yẹ ológì níjọ́ dẹ̀sà àkà tójú àtìmú rẹ̀ yàn wọ̀ mi olórí ibú ológun yẹn fún ọ tó ní tọ́bẹ̀ òṣòro. ọba Adégoróyè mo dé bá ọlọ́dẹ wọ́pẹ wọ́wọ́lẹ̀ òní lọ́lọ́yẹ mọ́. yọ bá pẹ́ lápẹ́ kú ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ bó ṣe ní adìẹ dẹ̀ tù bá parọ́ bá dẹ́rù ẹ̀ wò lóko ọdí ọlọ́ta lónìí tó wáyé ọjọ́ bẹ̀lẹ̀. gbẹdẹ sáwọn ọtún mi àbá ó dífá fún alálẹ̀dẹ̀ àbá ó sì mi àṣẹ ó dífá fún alálẹ̀dẹ̀ àṣẹ àtòtún àtòsí ó dífá fún alálẹ̀dẹ̀ mọ̀tún wọ́lẹ́wọ́lẹ́. ọbẹ̀ àtàlẹ̀ ká mọjú ọmọ olúgbé bó ti dò sàdúdú tí dáná níbi ìlọ́tẹ̀jọ́ njọ mẹ́kẹ́ bá fojú kan dígí dọ́nà ní pẹ́lẹ́dà rẹ̀ pàdé ó ti fojú kan dígí lónìí njọ lónìí náà lọ pẹ́lẹ́dà rẹ̀ pàdé èmi ni mo sọ bẹ́ẹ̀ ó dèrò wàrún lónìí. kábíyèsí ọba Adégoróyè kábíyèsí o. àwọn bò lè. ètùtù ti gbà. ẹ̀jẹ̀ ọmọ yìí ẹ̀jẹ̀ olórí burúkú ọmọ ẹ̀ mo fẹ́ ká ẹ̀ kó o láì fọ lẹ́yìn mọ́. àmọ́ kábíyèsí ẹ wò mí olóore yín lọmọ yìí ẹ dákun. èyí mọ̀ ṣàlàyé pẹ̀lẹ́ tí mo sọ̀rọ̀ ẹ̀ rí. bẹ́ẹ̀ ni kábíyèsí àmọ́ pàtàkì tèmi fún olóore yín lárábìnrin yẹn dákun kábíyèsí. olúwo mò ń yáyé. bọ́ ọbẹ̀ mi wọn ò ní
bá lò wọ́n sọ yọ sọ tó bójú lò wọ́n láì dárí. ẹ ó dáná kábíyèsí o. ìwọ kábíyèsí o. bẹ́ẹ̀ bá gbẹ̀mí wọn ò ní gbọ́ bẹ́ẹ̀ gbẹ̀mí wọn ò ní gbà àfi kọ́ bá Adégoróyè kó mú ìyá mi àti bàbá mi wá fún mi bẹ́ẹ̀ ni bí bẹ́ẹ̀ kọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ni. bẹ́ẹ̀ ni. ó dáná ó dáná. kábíyèsí o kábíyèsí o. ọ̀ṣọ́jà ọ̀run dọ̀pá ọba Adégoróyè ti wàjà o. ọba Adégoróyè kọ́kún fà ẹ̀yin ìlú mọ̀yè tọ̀gbọ́n mi ò ṣàdédé dáná súnlẹ̀ àrá mi ò ṣàdédé tẹnu ọdún bọ́lẹ̀. Adékànbí ẹ̀dùn bẹ́ẹ̀ fi mú pé mo ránṣẹ́ sí láàbù ẹ̀wù mọ́kànlí á ṣe ní ọ̀fun òun ni nítorí lórí ọ̀rọ̀ àjọba ni mo ránṣẹ́ sí i fún mo fẹ́ kẹ́ ẹ foyè ọba ńlẹ̀ fún mi pátápátá nítorí mo mọ̀ pé ẹ fẹ́ wàhálà ẹ fílẹ̀ fún mi o. padà ìwọ ọmọ gbọ́dọ̀ ẹ̀dá mi kò sí bí ọmọdé bá tilẹ̀ wọ́ dídí oko tó oko ní ọ̀bà kùkùté ìwọ. Adékànbí ẹ̀gbọ́n mi wo lóòótọ́ lọ lówó ọdún lọ lọ́jọ́ orí ó sì tún mú mi ayé kù mi àmọ́ ẹ tí ẹ bá ń sọ̀rọ̀ nípa ká gbáfẹ́ Adékànbí èmi la fi ràn tí ẹ bá ń sọ̀rọ̀ nípa ká sọ̀rọ̀ kọ́rọ̀ ó dá lẹ́nu èèyàn ṣáká pẹ̀lú làákàyè ọ̀dọ̀ mi ló wà. ẹ wá wo Adékànbí ẹ̀gbọ́n mi ṣe mọ́tẹ́ mo mọ̀ gbajúmọ̀ gan mo mọ̀ gbajúmọ̀. gbajúmọ̀ èwo lọ gbajúmọ̀ Adégoróyè. Adékànbí ẹ̀gbọ́n mi ẹ mọ̀ pé béèrè ló kọ yín èmi sì ní èsùn ọjà bẹ́ẹ̀ nìkan ò tọ́ adìkúta sẹ́rù ẹni ò fi awúwo rin. gbẹ́nẹ́sán orí ẹ̀ burú orí ẹ̀ ó burú lọ́rùn rẹ̀. wo wá gbọ́. Adékànbí ẹ̀gbọ́n mi Adékànbí ẹ̀gbọ́n mi. Adégoróyè Adégoróyè. ẹ máa ń fèsù lọ́yàn ẹ máa ń fèsù lọ́yàn ẹ máa ń fèsù lọ́yàn ó dà ẹ máa wòran. Adégoróyè. Adégoróyè. Ohun tí mo ṣe fún ọ. Sàbólògùn ṣe ní ọ̀sà torí òun ni ó gbé ọdẹ pò bàbá rẹ. Ìyá ṣé n tẹ́ ń sọ fún mi ní ìsinmi pé n tẹ́ gbé fún mi ẹ yóò gbé mi dépò ọba. Mo ti dọ́ba. Ó ti dọ́ba. Sọ wá rí bó bá ti fẹ́ lò ó fi pa ojú ara rẹ ó wàá fi bá ọmọ ọdún 15 lò pọ̀. ẹ wo ìyá iṣẹ́ tẹ́ ń sọ ni pé tí n bá ti fi kíní ipò ojú ara mi tí mo sì rí ọmọ ọdún 15 bá sùn mo ti dé orí ipò bàbá mi. Ó ti dọ́ba. Mo ti débẹ̀ ẹ wá wo ìyá ẹ dákun ìbéèrè méjì kan wá wà tí mo ní sí mo fẹ́ bí ilé àkọ́kọ́ ni pé ọmọ ọdún 15 tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ sí ò ní kú tí n bá ti bá sùn tán. Lè kú ó kàn jẹ́ pé gbogbo àlùbáríkà ara rẹ̀ àti bímọ rẹ̀ òun yóò mọ ṣiṣẹ́ fún ọ. tí bá sà ti sábẹ̀ sí ní sà ó ti tán àbí ó ti tán ẹ wo ìbéèrè kejì tí mo ní í bọ̀ gbogbo wa la mọ̀ pé ojú lásán ò ṣe gbọ́ ọmọ lọ́wọ́ èkó ọ̀ ẹni tí ká bá mọ̀ dúró ilẹ̀ ó mọ̀ nílá ìyá bí mo ṣe ṣètò tẹ́ ṣètò fún mi ó fi jẹ́ pé ọmọkọ́mọ tí ì bá wù kò dé tí n bá ti gán ní ẹ̀ṣọ́ gán báyìí tí n bá ti pè pé wá kó sì di ṣíṣe dákun ẹ ṣètò ẹ̀ mọ́. Ó yé mi bí má ti ń wọlé lọ sí ọ tẹ̀lé mi. ó fún ọ ní ìpò
tó bá ti fi sáwọn fi bàtà ó parí ló bá tán. ẹ sọ ìyá èmi nu èmi èso bẹ́ẹ̀ nìkan jà. ẹ gbà mí o àwọn àdúgbò tábẹ́ ní ọkọ̀ ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí o ìyá mi o tábẹ́ ní ọkọ̀ ẹ gbà mí o àwọn àdúgbò tábẹ́ ní ọkọ̀ ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí o. Adégoróyè ìwọ tó o sì mọ̀ ìgbé ní ọ̀kan ṣoṣo ọmọ tí mo bí rìn wọ́n sì gba ọjọ́ ọ̀la rẹ jẹ́ tó o sì ti lé ijó gbogbo ayé ní ògbọ̀. Adékànbí ẹ̀gbọ́n mi ẹ dákun iṣẹ́ èsì ni ẹ dákun ẹ pa mi síbi ẹ má pa mi ta ẹ wá wò tó bá pé ti tọba mú yọ̀ǹdọ̀ ọba. gbẹ́nẹ́sẹ̀ ta ni bọ́ sọ̀rọ̀ ọba àbí ń tó ọ̀sẹ̀ ti lé ijó tí wọ́n sọ fún gbogbo ayé. ẹ̀gbọ́n mi Adékànbí ṣé mọ̀ pé lẹ́yìn gan fúnra yín tẹ́ bá sọ fáyé báyìí ó yẹ ń dájú pé kò sẹ́nìkan tí ó gbọ́rú ọ̀rọ̀ yìí tí ó wàá wọ ọmọ tí ó wọ ọmọ gẹ́gẹ́ bí aya o. ọjọ́ ọ̀la ọmọ. àtòlù ọba fẹ́fẹ́ bẹ̀. Adékànbí ẹ̀gbọ́n mi. ẹ wò mo fẹ́ ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ kò bá wù mí kẹ́ ṣiṣẹ́ yìí kó mọ̀ mú fura dání nítorí pé bó ṣe léwu fún yín iná ló léwu fẹ́mi náà. Adégoróyè ọkùnrin ló pé olóògùn tó ń sẹ́ òun náà jẹ́ yàrá wo fi ọkàn rẹ balẹ̀. ẹ wá wo ká níbẹ̀ ṣe ń dẹnu níwájú mi tẹ́ ń dánu ní ṣe ẹ wá ṣiṣẹ́ náà ó wá rí gẹ́gẹ́ bí iṣẹ́. yàtọ̀ sádéhùn tí ń bẹ láàrin èmi àti òbí yín ó mọ̀ gbó. Adégoróyè ìrọ́gbọ́n ajẹ́bọ ìrora kàlájú iṣẹ́ táwọn àgbà tí wọn lágbọ́n ṣe lò. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ mo ti ṣe é ṣe ṣe tó di lọ́wọ́. ìyá àṣàbí. ó bá lè mi ẹ káàbọ̀. oúnjẹ mi ń kọ́. ẹ káàbọ̀ bá lè mi kò mọ tí ìyọrí ẹ má bínú. ìyá àṣàbí láti dájí ebi ń pa mí. olóúnjẹ ní kọ́mọ ní ó sáré kẹ́ra rògbé àbà kó lọ bá rẹ já wá fún mi ẹ má bínú. ojú ẹ̀jẹ̀ ikú kì í ṣe pé wọn ò nígbàgbọ́ nínú yín o mo fẹ́ ká fi òǹdè dé kí ọkàn kó wá ó lè balẹ̀ àmọ́ ó dá ń lójú tàdá pé òkúta asin ẹsẹ̀ rẹ̀ ò ní yọ ọ́ta látọ̀dọ̀ mi o mo sì mọ̀ pé ẹ̀yin náà ò ní mo jẹ́rìí àṣírí náà ní tú lọ́dọ̀ tí náà. Adégoróyè sẹ́yìn alẹ́ ìwúrú wàtá o kó sásìlá rẹ̀ tà ní. ẹ wá wò ẹ tẹ̀lé mi ká lọ nǹkan wá rí gba àdéhùn mi tó kù àti obì tí mo ní ìgbà ìfilé tó gbó ká. Adégoróyè tí ń bá ṣe ọ̀gbọ́ owó wa náà. ẹ̀sùn àrí. ojú ẹ̀jẹ̀
ikú ojú ẹ̀jẹ̀ ikú sí àkú ìwọ náà tètè kú. Èmi ọmọ ọba Adégoróyè adìkúta sẹ́rù ẹni ò fúyẹ́ awúwo rin bíi kòkó olóòrùn kan. Ẹ bá táyé wá ẹ ṣe mi. Ṣé àlàyé bí bá ti ṣe ọ́ lánú kò sọ̀rọ̀ láti mọ ọdún tá a lò. Àwọn agbanipa ọ̀pá ọkọ mi wọ́n fẹ́ pa èmi àti ọmọ mi ìyá. Àrò ní ni ọ́. Àrò ìgbóná títí kọ́ má tutù. Ọyá àrò tù ọ́ pẹ̀ṣẹ̀. Àwọn ìyá nǹkan tí mo fẹ́. Ọmọ ẹ bá ń ro lágbára. Àtòkù àtàyè mo fún yín pátápátá. Ẹ bá ń sọ̀dọ̀. Láti ẹ̀ tó ro lágbára ní. Atọ́lógún máa bọ̀. Ojú ẹ̀mí nìkan kọ́ ní orí. Atọ́lógún máa bọ̀. Ojú mi ò ní rí bí. Ire o. Kí ló mú? Ó ti dá o. Ara wúyẹ́ ní ìdígbẹ́ni okun ara mi nígbàgbé níbi. Òkìkà ikùnkùn ní òkú ẹ̀ bá pàrọ̀ níbi títí ń polúbú. Ewúrẹ́ bímọ rẹ̀ á ti dé. Kágùntàn bímọ rẹ̀ á ti dé. Obìnrin yìí di ojú. Ìyá mi! Ìyá mi! Ìyá mi! Ìyá mi, bàbá ìyá mi! Ìyá mi! Ìyá mi! Ìyá máa wò ó. Ìyá mi! Ẹjọ́ mọ̀ náà ẹ̀dùn wọn. Ìyá mi! Ṣáájú òkú ìyá rù dé. Ìyá mi! Ṣé tó ti ẹ̀ lójú àánú ajábẹ́ńtẹ́? Àwọn àjà kò gbúdọ̀ mọ́ sẹ́yìn. Ẹja jọjọ́ kò ti bẹ́ẹ̀ bá máa tún jẹ sùn jẹ. Ìyá mi wò mí. Bá máa wòran ni. Àṣàbí o. Ó bàbá. Kí ni mo gbé lọ́yìn? Ìlàsà. Ìlàsà ọmọ Ògún. Ìbọn ní jẹ́bẹ̀ o. Ní tí àwọn àgbà ń pè ní ìlàsà. Ìbọn tá a gbé lọ tó dáni lójú pé ò lè sákì. Làfi làsà lójú ogun láàrin ọ̀tá. Nígbà arú eléyìí bá ti wà lọ́wọ́ èèyàn. A mọ̀ pé kò lè pàṣánú. Kò lè tàyàn jẹ. Kò ní rógó kọ́mọ̀dínú. Tó ti yọ ọ̀dánilójú irinṣẹ́ tó ṣe é mú rojú ogun ni. Bọ́lá ṣe páàrin ọ̀tá. Bí erin bá pọ̀ ń gbó tí wọ́n forí korí tó di dandan kéèyàn mọ̀rọ̀ náà lọ kéèyàn bá ní ìlàsà ọkàn ọba lẹ́yìn yóò máa làsà. Àdá kan náà tó ń bẹ à ń pè ní ìgànnà àdá anú akọ tó ṣe é gánà wọ́n ní gbígbó bá dí gágá tó dí gàgá ọdẹ afàgánà yọ ìbàrẹ̀ o apátìlẹ̀ wọ́n ní ìbọn lápátì ọ̀ lápátì kò sí èèyàn tí ó jẹun ó dojú ìbọn kan apátìlẹ̀ sọ́ngbọ́n kó lójó rè egboro ò bá rè sọ wá rí ìkékeré ibi ọba fẹ́ sùn ètò lóye báyìí rìn tó bá ti lè kàn án òun tàn láyà abẹ́rán ọkàn fapátì ni lè bàbá dáhùn àgànsánà ń bẹ lọ́tọ̀ tó ti yọ egboro ò bá rè tó bá ti á ṣe báyìí ọ̀ya wọ́n wàá fakó lójó yìí ọ̀tàn gbà lọ́mú náà wò pé dáadáa ògùn ó gbé ọ ò ní ṣìyẹn ò ní ṣàṣìta ò ní rógun àti ìdíjò. Àṣàbí. Ó bàbá. Ọ̀kàrẹ̀ ikú àti tètè ikú àfaradà mi. Àṣàbí ògùn náà rẹ ti di nǹkan yìnrìnyìnrìn bíi ilẹ̀ báyìí. Ó ti dàgbà ọ̀jẹ̀. Ó ti kúrò lọ́mọdé àgbé kọ́rùn oko ogi. Ó ti kúrò lọ́mọdé àgbé kọ́rùn ogun. Ó kásìkò àwọn tó la yé ní tú ọ́lẹ̀ nígbèkùn. Tú ọ́lẹ̀ lẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Wọ́n á ti ró ọ lágbára. Ọ wàá lọ ogun. Ọ lọ gbẹ̀san ìwà tí àwọn tó pa ìran rẹ̀ hù lára wọn. Báyìí ọ lọ abọ́ lọ. Bàbá mi mo lọ bàbá mi ẹ ṣé mo dúpẹ́ ẹ kú gbogbo ìgbà
ẹ kú àtẹ̀yìnwá àmọ́ bàbá mi ẹ mọ́ fi mí lẹ̀ o. àyà rẹ ń já. ẹ sì mọ́ padà lẹ́yìn mi. ọ̀tọ̀ láyé ni ò ní padà lẹ́yìn ẹ̀ ká lè ní wọn ò ní padà lẹ́yìn ẹ̀ àmọ́ àṣàbí má gbàgbé ìkìlọ̀ o. sọ mọ̀pọ̀rọ̀ kan ń bẹ ńlẹ̀ tó wà láàrin èmi rẹ̀ ọ̀tọ̀ láyé nígbà tí ó ti lọ. lágbára lọ aláwùrà bí ọmọ ẹni àtàkù ọmọ ẹni àríṣà ọmọ ẹni àdúrótì ìtọ̀ yìí tán di àkè ọgbọ́n ò ní tánú ẹ̀ owó sì máa wà lóẹ̀ gbogbo òbó bá ti fẹ́ lò ọpọlọ rẹ ọmọ ilé ni kò ní fún ìtọ̀ yìí tán di àkè ọgbọ́n ò ní tánú ẹ̀ ọmọ ọlọ́mọ àbọ̀ ọ̀yọ́ náà. Àṣàbí ibi àwíládé ìyá ọ̀rọ̀ bí ṣe rè mo fẹ́ sọ ẹ̀dá lágbára mo fẹ́ kí obìnrin rẹ kó dàbí ọkùnrin bẹ́ẹ̀ ni àyàn wọn ni ọmọ àṣẹmí àyàn tó ṣẹmí olóró ọpọlọ wọn ni ọmọ àṣẹmí ọpọlọ tó ṣẹmí onírú aláàmù wọn ni ọmọ àṣẹmí aláàmù tó ṣẹmí ọ̀rọ̀ ọ̀dọ̀bálẹ̀ ló bá o gbogbo àwọn ọ̀tá rẹ níwájú lẹ́yìn ọ̀rọ̀ ọ̀dọ̀bálẹ̀ ó máa bá wọn ni wọn ní làbólàbó ládèrè ṣìrìṣìrì ládọ̀ka bàbá ayé ni kankan ṣúbáṣú torí pé orúkọ awolẹlẹjọ awo òun awo lọ̀rọ̀ tí ó bá balẹ̀ ń ṣe ní iṣẹ́ ìwọ ti fewé àrùn sáwọn jẹ o ti fewé àrùn sáwọn jẹ ọ̀rọ̀ gbogbo kọ́ má lè hun ọmọ o ti fewé àrùn sáwọn jẹ Àṣàbí. ọ̀rọ̀ rẹ̀ dà ṣe gbé lónìí ọ̀yá máa kó jẹ ẹ̀rọ pẹ̀ṣẹ̀ ní tìgbín. ọ̀yá èèwọ̀ kò gbọ́dọ̀ wálẹ̀. ọ̀yá. èèwọ̀ ntọ́tọ́ bá balẹ̀ kì í padà sẹ́nu mọ́ àjẹgbẹ́mì ní ti kọ̀lọ̀kọ̀lọ̀ ọ̀yá tó wọ́n kù ayé. ijó abápẹ́ egunlẹ̀kùn jẹ́ o ijó abápọ̀rọ̀ lóró gbọ́nà aṣọ agbára mọ́fẹ́ ẹ̀yin ayé ọ̀yá tẹ́wẹ̀ ọ̀yá ẹgbẹ́ wá. ẹ̀rọ pẹ̀ṣẹ̀ ó ti dọ̀kú báyìí ọ̀yá gbéra ọ̀kàrẹ̀ èmi ò kò rè sí ọmọ wòyíra kan má bàa rà gbákígbá ní kẹ́kẹ́ sọ èmi agbẹ̀rí ọ̀dọ́ máa yòórọ̀ máa ṣe wọ́n mọ́júlé kókókó òní máa ṣoògùn ọ̀la máa ṣoògùn ọ̀túnla máa ṣoògùn tó bá di ijọ́ mẹ́rin òní máa wò bí ó ṣe jẹ́ sí kálárúgbó parúgbó ẹ̀mọ́ bàbá mi fẹ́ ṣòro gbọ́dọ̀ la wọ́n fòjì ngòdò gbárúgbó alárúgbó lọ́nú gbẹ́lọ́rẹ̀ yóògùn làyà èmi fúnra mi. Ìbà onílé mọ kágò àgò ni mo bá nílé ìbà yìí ìyá mi àjẹ́.
wo sùn ó ní tó fà á. ọ̀tún mú ẹ̀yin rẹ̀ sọ̀rọ̀ báyìí ẹ̀yin náà jẹ́ sọ gbogbo eléyìí kó tó di pọ́rọ̀ ìdí mo ṣe rí yìí. àṣemúníkà ìyàgò wá sí ọ̀wá sẹ́ni tí ó wùwà bìí tí ní ìgbìmọ̀ rẹ̀ síkàsíkò òṣèlú ilẹ̀ bó jẹ́ gbé o àṣàbí dèbùrẹ́ o. bẹ́ẹ̀ ni àṣẹ́ni tí agbójú òkùnrin kò jẹ́ ní agbá àmọ́ síbẹ̀síbẹ̀ náà púrọ́púrọ́ títí ó kú sójú eérú bẹ́ẹ̀ ni òṣìkà kú ó na ṣẹ̀ṣàrò olóòótọ́ nìkan ṣoṣo ló kú tó kú sínú pósí ilẹ̀ káwọ olóòótọ́ kan ló tó kú tá à ń sọ̀rọ̀ yìí. ó la tàbí o àfi káwọ àlùkà bímọ kò ká bẹ́ẹ̀ ni o ẹ̀ka àṣàbí ó dáná àṣàbí òrò dákun jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ báwo bá báwo àwọn àgbẹ̀bẹ̀ náà ni dákun. àṣàbí ìwọ lẹ̀mí abẹ́ o torí pé lẹ́sẹ̀ tá àmọ̀dí mú nǹkan kan rẹ̀ là ń jìyà